Olúwa Ọlọ́run mímọ́ jùlọ Olúwa alágbára jùlọ Olúgbàrà mímọ́ àti aláàánú jùlọ afurasí ní ìrora kíkorò ikú tí kò ní pẹ̀kun Olúwa ó mọ ohun ìkọ̀kọ̀ kan wà má ṣe di etí àánú rẹ sí àdúrà wa ṣùgbọ́n Olúwa mímọ́ jùlọ Ọlọ́run alágbára mímọ́ àti aláàánú jùlọ dá wa sí ẹni tí ó yẹ jùlọ ní onídọ̀jà aráyé lé òpin wá.